Mo kin ka bo si iroyin lerefe latori ayelujara Adebanke Alade loruko temi ni number elekini egbe awon ton se omi inu ora ati tinu ike iyen atwap ti fi lede wipe awon yo da ise duro ni gbogbo ile ise omi to wa ni ipile enugun latari opolopo ohun elo ti won fi pese omi na to ti gbowo lori alaga egbe atwap ti eka ipile enugun iyen Tony Edike lo so eyi leyin ti awon egbe na pe ipe pajawiri ni ojo kejo ojobo ose to koja ti won sin wi pe lati ana tin se ojo aje ojo kejila si ojobo ojo karundinlogun ose yi ni awon yo fi da ise duro lati le jo fomi jomi to ro oro lori onu abayo ti awon le gbe oro na gba ti won si tun wi pe awon yo pada senu ise ni ojo karundinlogun osu yi ti bagi omi kan yo si di 300 naira ni number elekeji are Bola Tinubu ti gbe osuba kare lai fun awon iko agbabolu super eagles to orilede yi fun ise takutakun eyi ti won se ninu ifese won se laarin orilede adulawo iyen African Cup of Nations AFCON eyi to pari ni ojo aiku to koja yi laarin orilede Nigeria ati orilede Ivory Coast bi o sile je bi pe orilede Nigeria fi idiremi ti won si gbe ipo keji ninu ifese won se yi eyi ti o si pari ni ami odo meji si okan are Bola Tinubu se apejuwe awon wonyi gaga bi eni to koju osun ti won si ni afokansi toto fun orilede won are tu awon orilede Nigeria ninu lati ma se je ki eyi ba won ni okan je ni number eleketa ajo to ri si isakoso ati idaabobo aruko gbogun AD ni orilede yi iyen National Agency for the Control of AIDS ti ro awon orilede Nigeria lati daabobo ara won ni akoko ayajo ololufe eti yo waye ni ola ojoru ojo kerinla osu yi eni to je agbodegba fun ajo yi toyin aderibigbe lo bu owo lu atejade eyi ti won se siwaju ojo na ti won si fi lede wi pe awon yo se ipolongo eyi to lorin lati le tubo ko awon eniyan leko nipa bi won se le ni ibalopo eyi ti ko lewu ati bi won se le yera fun pelu ni number elekerin lumoka osere iyabo ojo ni o tin belu atelu awon ti won wi pe ohun mo nipa isele eyi to sele si osere Liz Anjorin latari bi awon kan ti dun o le mo iyabo ojo lo lo itakun ayelujara re lati fi eri kan sibe nibi ti o tin so nipa oro ile kan eto ni se pelu oko Liz Anjorin to sin so bi pe ki awon ti won ba ohun je ki won dekun lati ma se be ni number elekarun gbajugbaja aderin posonu ayo makun ti awon eniyan mo si AY comedian lo ti soro lori bi awon eniyan tin lo itakun ayelujara won lona aito AY comedian lo lo itakun ayelujara re lati fi so eyi to sin so bi awon eniyan ti n lo ero ayelujara lati fi se ijamba fun awon eniyan ni ayika won laiwo ipalara eti o le mu ba awon wonyi ni number elekefa gbajumo osere ori itage bi pe Akintunde Ganiu ti opo tun pe ni wasila kode ni o tin ki omo re obirin to pe oruko re ni Moridunu Aduni ku ayeye ojo ibi odun kejo wasila kode lo lo itakun ayelujara re lati fi se afihan aworan ohun ati omo na to sin dupe lowo Olorun fun ife ati abo to fi han lori omo yi o se adura fun wipe yo tubo ma je orisun ayo ati idunu lojo aye re gbogbo ni number elekeje osere kunrin Obimodede Michael Oluwafemi ni o tin ki gbogbo awon ti won ranse ikini ojo ibisi Oluwafemi lo lo ero ayelujara re lati fi emi imore han ti o sin dupe lowo ebi ore akegbe ati awon agba osere ni ile yi ati loke okun fun ife ti won fi han si ohun kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí ká tó máa ṣẹnu ní dédé ṣíbí ẹ máa rántí wípé ẹni tó bá fẹ́ jẹ oyin inú àpáta kò ní wẹnu àáké Adebanke Alade lorúkọ tèmi a ó tún máa fayọ̀ pàdé ó dàbọ̀.